ṣe láṣẹ lẹ́dùnmarè aláṣẹ àtolùdarí Mood Event máa dá gànjọ̀gànjọ̀ mo rẹ́ni kejì ọmọ ọlọ́jọ́ bí òní o mo bá ẹ láyé mo pè ẹ́ lórúkọ má máa bínú lè bórúkọ là pé ládéládé wọ́n máa dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o ọ̀gá mi Gèlè Ayọ̀ ló rán mi níṣẹ́ o ọ̀gá mi Gèlè Ayọ̀ ló ní mọ̀ kéde fáráyé kò ní ní ṣọjọ́ bí rẹ̀ ó ní kí ọ bí ológun ẹrú ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀n fà ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ó ní bá òdílé bàbá tó bí ọlọ́mọ àti ilé ọkọ tó fẹ́ ọláyà ilé ọmọ wọn nílùú Èkìtì ó ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ mẹ́ta kúnlẹ̀ bọ ọ̀kan láàbọ̀ tá ò gbọ́dọ̀ rodó ọ̀kan láàbọ̀ tá ò gbọ́dọ̀ gbódò ọ̀kan yòókù olóríṣà tí wọ́n fi ń bọ́ lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ aṣọ yẹn kan tó ṣòro ọmọ àlọ́yẹ mọ́yì ìwọ lọmọ bá mẹ́kùn kì í bá ọmọ ewúrẹ́ tani ò mọ̀ kójú ewúrẹ́ bá ní lẹ́rù jẹ̀kùn lọ lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ àtàpátá dòwó ọmọ àtàpátá dọ́là mi náà lọ́pọ̀ oríkì lé bàbá rẹ̀ aya wọn nílùú Ìjẹ̀bú mo tún fẹ́ bọ̀ délé ọkọ rẹ̀ kóhùn Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o kóhùn Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní kóhùn Jẹ̀bú lẹ́nì rẹ̀ yòókù àmúṣọdún Agẹmọ àwọn ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ ó tún yọ̀wọ̀yọ̀wọ̀ ọmọ adìyẹ bá lóko omi lèlè ara orókùn ara ọ̀rẹ́dìyẹ àwọn ọlọ́mọ ó ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ ohun tó ń ṣe ní olè pa ni àwọn ọlọ́mọ dúdú ló mọ̀ bẹ́ẹ̀ ṣe ń jọ sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sí ilé àwọn ọlọ́mọ mọ̀rẹ́yẹ mọ̀ mọ̀rọ́kò tó ẹyẹ ti fò lọ ọlọ́mọ olówó ṣẹ̀ ń báyé Ìjẹ̀bú ti náwó dọ́là òyìnbó tó kówó dé tán lówó àwọn pọ̀ sí ló fi dòwó ẹrú ló fi dòwó ọmọ ló fi ń pé kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó obìnrin Jẹ̀bú owó ọkùnrin Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ ọmọ ọlọ́jọ́ bí òní o ó ṣọ̀pọ̀ ọdún nínú owó nínú àlàáfíà ara ìgbà ọdún kan ni fún ọ ògbó kò tán kò fọwọ́ bá kò fèrègì jòbí láṣẹ Èdùmàrè ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ wòsà ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ a ò ní fi ọ́ ṣàwàtì lágbára Ọlọ́run ọba dákun má gbàgbé o pé ọ̀gá mi Gèlè Ayọ̀ ló rán mi sí ọ ó ní wí fún ọ wípé ọwọ́ rẹ̀ ò ní kan sàlẹ̀ àpò ò ní kanjú kú ò ní tẹnugbó bí ọ̀wọ̀ láṣẹ Ọlọ́run ọba gbogbo ibi tó wọ́n láti dé ní rere Ọlọ́run ọba yóò bá ọ débẹ̀ láṣẹ Èdùmàrè ó lò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ̀ sí i ó lọ́kọ̀ ò ní kú mọ́ ọ lórí ó láṣẹ jèrè